àwọn tó ní etí inú, àwọn tó mọ orin, wọ́n tún ti mọ ohun tí mo fi fèrè fún. Tásúlẹ́ni tó máa mọ nǹkan tí mo fi fèrè tòní fún, orin tí mo fi fún gangan, ẹ tó bá ń kọ́mẹ̀ntì ẹ sí comment section. Ẹni tó bá tún gbà ó ṣeéṣe kó tún jẹ ohun pàtàkì látọwọ́ èmi ọmọ yín. Ọláyínká Babs lórúkọ tèmi, Atabatubu the great abẹ́rẹ́ orin, officially bàbá àbèjì ọmọ bàbá fọ̀gá nílùú Ìwó Ìjẹ̀ṣà. Mo tún kí yín kó àmójúbà àkọ́tún ètò yìí, ètò omi ọgbọ́n fún tọ̀sẹ̀ yìí. Àwọn àgbà bọ̀ wọ́n ní èèyàn kan ṣoṣo ò lè dáná oúnjẹ tí gbogbo ìlú yóò jẹ, bẹ́ẹ̀ sì ni gbogbo ìlú ò lè dáná oúnjẹ kí ènìyàn kan ṣoṣo kó jẹ tán. Ìdí rèé bọ́lọ́run bá mi ṣe dálé ayé ni. Ìwọ ń gbìyànjú àti tẹ́ gbogbo èèyàn lọ́rùn. Ọmọ tanra ẹ̀, wọ́n tanra ẹ̀, o ò lè tẹ́ ọmọ ẹ̀dá Ádámọ̀ lọ́rùn láéláéláé. Ọlọ́run ọba tó dálé ayé, ó dá òkùnkùn, ó dá ìmọ́lẹ̀, ó dá òkè, ó dá ilẹ̀, ó dá ògun, ó dá ọkùnrin, ó dá obìnrin. Ẹ̀rí ìka ọwọ́ mi. Bẹ́ẹ̀ ni, ìka márùn-ún ni. Ìka ní jẹ́ lóòótọ́, àmọ́ ó gùn jura wọn lọ. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tí lúkúlùkù wọn ń ṣe yàtọ̀ síra wọn. O ò lè tẹ́ èèyàn lọ́rùn. Má torí pé o fẹ́ tẹ́ èèyàn lọ́rùn kó wá pa ara rẹ lára. Kì í ṣẹ̀ṣẹ̀ o. Wọ́n ní kí n ṣe ọ̀ngbẹ́rẹ́ ìpàkọ́ ni. Má torí pé o fẹ́ tẹ́ ẹ̀dá ọmọ Ádámọ̀ lọ́rùn kó para ẹ̀ lára. Torí pé ìgbìyànjú báyìí làpẹ́ gbà. Ọlọ́run ọba ní pé kí ṣó ta o. Tó o bá fojoojúmọ́ ṣoore fọ́mọ Ádámọ̀ gbà míì. Lóòótọ́ orí a máa gbé èèyàn, ìkà ni ò dáa. Ṣùgbọ́n láwọn ọgbà míì, n tó máa ń tẹ̀yìn ẹ̀ wá nítorí pé o fẹ́ tẹ́ ọmọ èèyàn lọ́rùn kì í fi bẹ́ẹ̀ dáa ńgbà míì. Èmi fi sọ fún wọn pé o ò lè tẹ́ ọmọ aráyé lọ́rùn. Ẹnu tí ó fi pàdé gún lónìí, iná padà fi sọ pàdé ògùn mọ́ lọ́la. Ìdí rèé tó jẹ́ pé ntọ́kàn rẹ̀ bá yọ̀ǹda, ntọ́ bá dẹ́dà bá fi sí ọ ní ìkáwọ́ tó rọ̀ ọ́ lọ́rùn àti ṣe tó mọ̀ pé o ò ní padà kábàámọ̀ tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀, ó ní kó ṣe. Ṣùgbọ́n tó bá torí pé o fẹ́ tẹ́ lágbájá lọ́rùn, o fẹ́ tẹ́ tàmọ̀dì lọ́rùn, o wá ń fipá ṣe, o wá ń tiraka, o wá padà dé tó o ti ka àbámọ̀ bọnu lé lórí. Ṣé ènìyàn wọn a máa gbóṣùbàdà sáńkátà fún èèyàn lónìí? Bóyá torí pé wọ́n rí gbà lọ́wọ́ ti ẹni o, bóyá torí wípé nǹkan kan epo ti ẹnu tiẹ̀ bọ́ sáwọn náà lẹ́nu. Òwò jẹ́ orí pé ìpínlẹ̀ bá dá ìgbà ẹ̀ là tó mọ irúfẹ́ ẹni tó fẹ́ ni dẹ́nu, tó fẹ́ ni dọ́kàn, tó fẹ́ ni dé gbogbo ara. Àtòrí ọ̀rọ̀ ọmọ aráyè tó bá lò síwájú, a tún máa lò sẹ́yìn ìgbà mi. Ìdí rèé mo fi ń ṣe ọgbẹ́rẹ́ ìpàkọ́ pé kí ni kó ṣe mọ níwọ̀n. Àwọn àgbà tiẹ̀ tó wá bọ̀, wọ́n léegun tó jó mọ níwọ̀n, iní mọ ń jó pẹ́. Èyí tí ò jó mọ níwọ̀n, a máa jó tẹ́ni. Kó o mọ́ bàa tẹ́, kí n mọ́ bàa tẹ́, mo ṣe ń ṣe ọgbẹ́rẹ́ ìpàkọ́ pé àwọn ni kò ṣe o. Oúnjẹ tí gbogbo òòlù ń wá yìí, o ò lè dá nìkan jẹ tán. Bẹ́ẹ̀ sì ni wọ́n náà ò lè dáná tí gbogbo òòlù máa jẹ. Bọ́lá ọba ṣe dálé ayé ni. Ìwọ̀nba tọ́lọ́run bá fi sí ọ nípa láti ṣe, òun ni kò ṣe. Má torí pé o fẹ́ tẹ́ aráalé ọkọ kan lọ́rùn, o wá torí rẹ̀ bọ̀ tí o mọ̀ pé ẹ̀mí ẹ̀ ò gbé. Bó o bá ṣe dáa jù bẹ́ẹ̀ lọ, àwọn kan náà ò tún dúró mìíràn gẹ́gẹ́ ni. Kí ló ṣe tójú tẹ́lẹ̀ kan ṣe rí? Àmọ́ tó bá yẹ pé ìwọ̀nba tọ́lọ́run bá fi sí ọ nípa ló ṣe, tó o sì jẹ́ kí wọ́n rẹ̀ pé tó o lè ṣe jù báyìí lọ, fún ìmú ìyàn sí i. Èyí tí mò ń sọ fún ọ rẹ o, ìgbìyànjú ló ń gbà, torí pé ìgbìyànjú làjọ ń gbà. Ọlọ́run ọba nìkan ní pé kí ṣó ta. Gbìyànjú tó bá mọ̀ pé o lè ṣe. Má torí pé o fẹ́ tẹ́ ọmọ èèyàn lọ́rùn kó wá pa ara rẹ lára. Ohun tí mò ń sọ yìí, ó ti sọ ẹlòmíì dèrò ẹ̀yìn, ó ti sọ ẹlòmíì dológo àná, ó ti sọ ẹlòmíì dolówó àná torí àìní ìkíyèsára, torí pé wọ́n fẹ́ tẹ́ gbogbo ọmọ aráyé lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ṣerú nǹkan bẹ́ẹ̀ rí tó jẹ́ pé lónìí àgbọ̀ wọn mọ́. Ire kì í gbé, bẹ́ẹ̀ náà nìkà kì í gbé. Àmọ́ ire ni kó o mú ṣe, mi ò ní kó o ṣèkà. Bó o ti wá ń gbègbèsè àti ṣeré tí mò ń sọ fún ẹ, ìwọ̀nba ìwọ̀ntúnwọ̀nsì là ṣe nǹkan. Mo ti sọ fún ọ pé eégún tó jó mọ níwọ̀n ní ń jó pẹ́. Èyí tí ò jó mọ níwọ̀n nìkan ní máa ń jó tẹ́ o. O ò ní tẹ́, mi ò ní tẹ́. O ò ní tí, mi ò ní tí. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi, gbogbo tá a bá wá ń ṣe, Ọlọ́run bá kò fi san ẹ̀san rẹ̀ fún wa. Ọláyínká Babs lórúkọ tèmi, mo tún ti na ọ̀rọ̀ nímọ̀ tí nà ń pọ̀ pa
tó bá tabọ̀ ó fẹ́ kó èso sí kó ìpara ni. Ó ní fi bínú sí mi tiẹ̀ náà mo kúkú ń gbá kiri. Omi ọgbọ́n tí mo wá bù fún yín lórí ètò tòní ò ní jù báyìí lọ. Má gbàgbé ọ̀rọ̀ tí mo fi bẹ̀rẹ̀ pé gbogbo ìlú ò lè dáná oúnjẹ kéèyàn kan ṣoṣo jẹ tán, bẹ́ẹ̀ lèèyàn kan ò lè dáná tí gbogbo ìlú ò jẹ. Ó túmọ̀ sí wípé ìwọ̀ntúnwọ̀nsì lọ̀pọ̀ ilé ayé, ẹ̀jẹ̀ á ṣe wọ̀n níwọ̀n ká má ṣe ohun tí ó pa wá lára torí pé a fẹ́ tẹ́ ọmọ ènìyàn lọ́rùn. Lẹ́ẹ̀kan sí Ọláyínká bá àṣẹ lórúkọ tèmi Atabatubu the great abẹ́rẹ́ officially bàbá méjì ọmọ bàbá fọgá nílùú ìwé jíjà títí di ọjọ́ míì tá a tún máa ní ìpàdé ayọ̀. Ẹ wo ire o.